mi Alajale. Ọkùnrin wàwà wowó, ọkùnrin wòwò wáwá, ọkùnrin tó ń gbalẹ̀ lájò tó tún gbalẹ̀ nílé. Ayé yín máa bàjẹ́. Wí ẹ máa padà yá wèrè. Ẹ ṣoògùn ayé ta fẹ́mi ẹni bo ò ní ràn mí kò ní ra àwọn ọmọ mi. Skipo àti Kapo ti jẹlẹ̀. Àfi pa bàbá yẹn fẹ́ kọ yìnbọn yẹn ni ó ti pẹ́. Ọlọ́run. Ó dẹ̀ pa mí lọ́mọ méjì dànù torí Ọlọ́run ọmọ méjì dànù Ọlọ́run. Lè dédé ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ wọ́n ni. Wọ́n jẹ́ wọ́n ni. Èèwọ̀ tí wọ́n wá jẹ yẹn ló máa fi bàyè yìí jẹ. Ẹ̀yin ṣoògùn ayé ta fẹ́mi ẹ̀ ní àǹtí èèwọ̀. Kò sí àǹtí èèwọ̀ lára àwọn ọmọ tèmi. Kò wá sí wàhálà o. Bó ṣe lè wù kí wọ́n jẹ́ èèwọ̀ tó. Ó ní ìdá àwọn la fi pa àwọn ọjà yìí ni máa fi fún ẹ lọ́rùn pa. Mi ò wà bí wàá ṣe kọ́ tó bá gbìn.